mo ya awon muslim to ma ni pe akede o gba fanobi emi a gba fanobi te ba le dahun ibere tin fe bere lowo yin ka ni pe ohun mi la duro bayi Jesus Christ duro bayi prophet Muhammad duro bayi ninu itan yoruba ati ninu eko ifa lati ma gbo wipe baba ti kole ohun bo ni kole aye iyen ni iyen means pe ohun mi la o n bo lati realm kan wa si realm oye aye a de ti ma ri gbo ninu eko ifa wipe ohun mi la ni eleri ipin pe bati eledumare da gbogbo kan ohun mi la wa nbe se pe ohun mi la ti so wipe life from beginning ohun wa nbe bati eledumare da gbogbo kan. Now akoko na ki lo nje orun mi la fun en to ba ti kan nipa itan orun mi la a ri pe fabrication irola san iro ponbele ni won kojo je ifura si pe stan stan ba aja. Now segbon ohun ti olodo buruku segbon ohun ti on wi o ni pe orun mi la wa nibe nigba ti olorun da gbogbo nkan ibere temi wa ni pe nibo ni jakuta ati alajeru to je obi fun orun mi la nibo ni awon mejeji wa nigba na isaka you don't know that I will know it. Now ninu awon orisirisi itan itan kan so pe anobi ni orun mi la ninu itan mi won so pe public figure lasan ni won ni influencer lorun mi la. I don't want peace, I want problems always. Aderika ninu itan wipe 500 BC that is before Christ ni won bi orun mi la si ile ife and as at 500 BC yen o ti si ohun to nje Yoruba ama ti so pe ile ife ama ti wa so pe orun mi la. First millennium BCE ni won discover ile ife a de ma koko mo ohun to nje ile ife a to mo ohun to nje orun mi la nitori wipe ile ife ni won bi orun mi la si amo according to itan won ti koko bi orun mi la ki won to discover ile ife. Ile ife re ni won bi orun mi la si eri pe itan tin takora won. Now awon Yoruba ni mi o but gbogbo enu ni mo fi so ko si tribe na to mu gbele to Yoruba orun mi la ko ewedu ni. Ohun to dun mi ju ni pe Fashola o si lori oye mo ta ni pe igba aye Fashola ni iru wo yi wa ti wa n yaba. I'm feel like cry for you. Ẹja tó wá lọ sí orí Jésù náà ọmọ mi rí nígbà tó béèrè lọ́wọ́ Jésù wípé láyé Abrahamu ṣó wà àbí kò sí. Jésù wá dáhùn lóhùn wípé before Abraham I am. Ó ṣò wípé before kan tó bí Abrahamu òun ti wà. Àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì gan wọn ò tó bẹ́ẹ̀ láti sọ pé before Abraham was I am túmọ̀ sí pé kí Abraham tó wà ni Jésù ti wà wọn bí kìrìsìtẹ́nì náà rí. Ẹ bọ́mọ̀! Prophet tẹ sọ pé lámì láka. Àwọn prophet méjèèjì tẹ sọ pé ká wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan torí prophet titi yín. Èyí wọ́n fẹ́ béèrè ìbéèrè pé nígbà tí ọlọ́run fẹ́ da gbogbo nǹkan yẹn ṣé prophet Muhammad wà ń bẹ̀? Rárá o. Tó bá yẹ kó wà ń bẹ̀ lóòótọ́. No, mi ò sọ bẹ́ẹ̀ wọ̀. Ẹ àyà tó sọ pé prophet Muhammad witness àwọn nǹkan yẹn nítorí àwọn prophet méjèèjì ọ̀hún mi láti Jesus Christ wọ́n sọ wípé from beginning làwọn ti wà torí èmi orí mi ò kú kí wá rí èèyàn tó testify sí witness tó witness sí creation of the world kí wá máa kí pa àwọn yẹn tì kí wá máa tẹ̀lé èèyàn tó jẹ́ pé ó sọ wípé áńgẹ́lì nìkan ló ń yọ sóhun tí ò partake nínú creation tí ò witness sí creation. Ẹ jọ tó bá yẹ pé bí àyà kan wà ní alukuran tó sọ wípé ànábì witness gbogbo creation ilé ayé ẹ jẹ́ àmọ́. Now kò sẹ́ni tó ní kẹ́ gbá àwọn ànábì sí ẹ̀gbẹ́ kan rárá o nítorí wípé àwọn àgbà wípé ànábì ọlọ́run ni Isa ọmọ Mọ́ríámọ̀ tí wọ́n ń pè ní Jésù a dẹ̀ gbà wípé òjíṣẹ́ ọlọ́run ni pẹ̀lú àmọ́ ọ̀run mìlá tó dárúkọ yẹn gan kò tó bẹ́ẹ̀ láti gbé mi sọ o wípé ànábì ọlọ́run lòun nígbà tọ́run mìlá ò máa mú gbó. I'm the only man that can talk to anybody anyhow and nothing will happen. Ẹni sùn lálẹ́ yìí torí anybody tó bá ń bọ̀ òun náà ti wò pé olórí burúkú leléyò eléyò máa gbádùn léyò. Kò sẹ́ni tó bá yín sọ pé ànábì wà níbẹ̀ nígbà tí ọlọ́run ń dá gbogbo nǹkan rárá o ànábì bá o èèyàn lànábì òjíṣẹ́ ọlọ́run sì ni pẹ̀lú. And that was it. Now gbogbo nǹkan tó ń sọ yìí kò sẹ́rí fún Òmùgò yẹn ló máa ń sọ̀rọ̀ láì lẹ́rì so èmi máa kà ẹ́ sí Òmùgò ènìyàn ẹ̀yà tí tó bá mú ẹ̀ rí nǹkan tó ń sọ wá. Ẹ ní ìkọ́tẹ́ ni ọ̀fà ẹ máa bèrè lọ́wọ́ ọ̀yàn pé ọ̀fà ọlọ́run bá mi ta ilọ́fà.